Báwo ni? Okay. Ìgbà tí mo dé ọ́fíìsì mi kẹ́kẹ́ sí ọ̀dọ̀ pé ní àwọn fẹ́ lọ fún sáré. Ṣé ìwọ náà mọ̀ wípé ogun ń jà ẹ́? Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Àtìgbà tó ti wọlé iṣẹ́ mi yìí ni mi ò ti rí àyípadà kankan mi ní. Ìwọ náà wo dìde sókè wo nǹkan tó ń wọ̀ wá sí.